money dialogue. Salam alaikum. Alfa. Salam alaikum. Salam alaikum. Salam alaikum. Ekun. Ah, Alfa Yusufu. Efiti kile. Alfa Yusufu. Aburo mi ni egbo un se pe losan awe. Leyin da n foju pe a n to seyin yin. Te n tewu fun wa. Odidi imam e wa n gbo mo olomo se pe losan awe. Ah, emi. Emi e se pe to losan awe. Emi da pe mi le se ke mi le fi awe mi le fi bayen sere. Aba, e se pe. Se mi ti gba ti mo ko jele kan. Te gbon mi ran mi se. Leni eh emi o ko ni da fun mi. Ngba te ni kin wa. Afa Yusufu. Somode wa ni Ramoni ni. Afa Yusufu se ide wa. E se pe. Nigba ti egbon mi ran mi se ti mo ko jale kan. Te mo mi ni kin lo ran kan. Le ba ni e kin wa, ba ni egbon mi ran mi se. Le ba ni emi ko ni da fun mi. Mo se wa ni mi ni se pe o. Emi to ke mi e se pe. Eh? Abi aba ye fe ta ni. Egbon mi. Se ri. Se do. A si la se pe. Ori o. A si la se pe imam. E tun so paye re fe ta loju mi. Emi e se pe o. Ye ri omo yin yi. Aburo yin abi ki le n pe. O ye ko ti se tutu fun. May God allow them make them kill. Somo yin o ti wo jagan bayi. Ki lo sele gogan? Ah ah. Emi egbon mi. Se ri. Se ri afa. Eri were o. A very were o. E ma je ki n se pe fun. E ti bi ule de mudani. Abi lekedi la rin awe Astaka full la abi ko fe da fomo yi ni nbe tele tun gbe se un ibere ni ibere fomo e pele gbe se ah ori din fomo yi o sorry o o si pa ro mo mi lai ku mi to je pe mi jeje je mi mo ma lo eh ah eh aburo yin mo le ni ko rin wo ko no la de me den ki apa eh le mi eh iro ki se ti temi ah ah eh oda ko ni rin wo gbo o ti gbo se bi ka sa rin ni ah ah ka ko rin ramoni ibo lo nlo ramoni dawun aba Yusufu se ri pa mo tin lo baun se iwo de si tun lo to eh aba wo oro yo se ko to wo de si tun duro ah eh oba mo duro ah eh ataka fula opolope babalagege ataka fula aba olohun dare ogun to ti jogun fun wa ogun ata la nlo bayi.